ipinle ogun yi ti gbogbo wa ni ko ma gbodo baje tori ko si bomiran ti a le lo ajo le da bi ile e je ka fowo so wo po gbe femi adeyemi laruge gbe kemi gbe ipinle ogun yi ti gbogbo wa ni ko ma gbodo baje tori ko si bomiran ti a le lo ẹyin ọmọ ìpínlẹ̀ Ogun Ológun dúdú ń pariwo sí yín létí lemọ́lemọ́ Ológun dúdú dé ń ké tantan tẹ́ ẹ bá lè jẹ́ ká bí ọdún ọmọ olè ó padà tún ṣe gómìnà ìpínlẹ̀ Ogun ní 2023 a jẹ́ pé ẹ ṣẹlẹ́yà nígbẹ̀yìn torí wá bá sí yín lójú ẹ̀mí ni tẹ́ ẹ rí tí ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ogun tàbí ọdún bá tún wọlé gbogbo yín lẹ lámi lójú bí egbére ogun wàhálà ìdààmú ebi àìbalẹ̀ àyà lábíọ́dún gbé padà bọ̀ ìkànnì yín ẹ̀yin olóṣèlú ti ń bẹ nípínlẹ̀ ogun ìkànnì gbogbo yín lẹ mọ̀ fábíọ́dún tó ń ṣe gómìnà ìpínlẹ̀ ogun lọ́wọ́lọ́wọ́ tó tún fẹ́ ṣe second term ẹgbẹ́ra yín ṣépè wípé ẹ mọ̀ fábíọ́dún ti ṣẹ̀wọ̀n nílùú òyìnbó rí kẹ́ ẹ tó mú wá o lè pẹ́ káwọn kan ó tó gbọ́ o lè ti di gómìnà nígbà yẹn ẹ lọ sí gbòòrò ṣerú ọmọ bẹ́ẹ̀ ló yẹ kẹ́ ẹ tún tẹ̀lé kí ní ṣe yín gan ọmọ ìpínlẹ̀ ogun ṣó yẹ ká tiẹ̀ lè rí wèrè tó yẹ kó pera rẹ̀ lọ́mọ ẹgbẹ́ apc nípínlẹ̀ ogun pẹ̀lú fábíọ́dún ti ṣe bàpínlẹ̀ ogun yìí jẹ́ tó ẹ̀dùn ọ̀nà ṣojú kì í tì yín ni ṣébi ló ń pa yín tó bá òun wọn ni gbé wuri lábíọ́dún wọn ni kò ṣe nǹkan kan adániloro lábíọ́dún wọn ni hẹn pẹ̀lú oró tó dá wọn ní taiso láàrin college of education òmùjẹ̀bù ṣọyẹ káró lórí ire tí ó tẹ̀lé dàpọ̀ gómìnà tó wọlé tó dáwọn òṣìṣẹ́ dúró àwọn fúlàní darandaran ń pa wọ́n nílé lóko olórí burúkú gómìnà ò rí nǹkan kan ṣe sí ẹ wo gómìnà akérèdọ́lù nípínlẹ̀ ondo ó ti lé fúlàní jìnà ẹ wo gómìnà mákindé nípínlẹ̀ ọ̀yọ́ ó ti lé gbogbo fúlàní ní bàràpá lóka gọ́ọ̀mẹ̀ntì kánṣu èrìà sígbó gbogbo aráyé gbogbo òkè ogun wọ́n kẹ̀dẹ̀ sinmi ariwo pákáleke ẹ̀yin ọmọ ìpínlẹ̀ ogun ẹ̀yin sì ń mí fúpe bọ́yá lóru fúlàní ń bọ̀ láyé ìbí kúnlé amósùn tá a fi ṣe gómìnà kó lè ó tó dé tilé toko ló dákẹ́ bí omi àfòwúrọ̀ pọn bọ́lá tinubu tó ní ẹ dìbò fó lè níjọ́ sí kàràǹbà ní wọlé tán ogun dé a pe bọ́lá tinubu kọ̀ dáhùn ṣé bẹ́ẹ̀ mọ̀ wípé ọ̀kan nínú special advisor olè yìí ìyẹn ti kó sí páńpẹ́ ìyẹn ń bẹ lẹ́wọ̀n nílùú òyìnbó lọ́wọ́lọ́wọ́ ìjọba òyìnbó ń retí pé dàpọ̀ abiodun tó ran níṣẹ́ fẹ́ ẹ̀ dé wọ́n ní kí gómìnà lọ sinmi lamẹ́ríkà kò lè lọ ẹ pariwo olè tẹ́ ẹ bá rẹ́gbẹ́ wọn nígboro ìpínlẹ̀ ogun ẹ pariwo bàrá o olúwa ẹ wá bá wa dá sọ́rọ̀ ìpínlẹ̀ ogun olúwa lójú ẹ ràn wá lọ́wọ́ ọdún dé ọdún wọlé ọdún tuntun ń bọ̀ ọdún tuntun ti dé o àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ ogun wọn ìrówó oṣù gbà ìwọ̀nba nínú wọn tí wọ́n lákàntì ní first bank àwọn nìkan ni wọ́n rówó oṣù gbà láti september kí ló dé àwọn òṣìṣẹ́ tí wọ́n lákàntì sáwọn báǹkì míì ni wọn ò rówó wọ́n ni wọ́n ti tọ́jú owó oyinde kàmpéènì wọn ni tí wọ́n fẹ́ẹ́ fi ṣe ẹ ti bọ́ sí páńpẹ́ ẹ ti rógo ọmọ ìpínlẹ̀ ogun ẹ̀yin ló kù kẹ́ ẹ túra yín sílẹ̀ nínú ìgbèkùn sọlúwa ló ń bínú sí ìpínlẹ̀ ogun ni àbẹ́yìn lẹ̀ ń bínú síra yín kí ló dé tẹ́yìn kì í ní gómìnà gidi tó le táyé ṣe lẹ́yìn akínrógun tó jẹ gómìnà níjọ́ sí àfolè àfi jìbìtì ẹ̀yin ti mòwe ẹ̀yin ti bàfò ṣé rírun yín tún lè dìbò fábíọ́dún pé kó wọlé lẹ́ẹ̀kejì àfi wèrè ìwọ̀nba àwọn èèyàn tọpọlọ wọn ti doríkodò ní ó dìbò fábíọ́dún wọn pa yín tì ní bàfò ohun mọ̀wé kò sómi kò sí transformer kò síná gbogbo títí ò ṣeé rìn ẹ lọ
lo wona to lo lati sagam lo ikorodu erin ona un deputy bandri ipinle ogun de kete to ba femi awolowo ti ku lo ti wa be e ti rogo e lo wo owo de e lo wo makin e lo si bafo muwe ke so bi to se rin nibe e lo wo papa lo si sagam e lo wona bo ti ri o e lo wona lagbegbe imeko e lo wona ni masayi e lo si jebu ode lati jebu ode lo si jebu mushin ijebu fe owu ikija se te ba ri dapo abiodun seyin o le sokolu ni e dibo ba biodun abiodun de o ba ye je to balu je gbogbo aye gbogbo se ohun na ni gbogbo won pa lolukuru musu kosomi kosina ile iwosan ologun ko labere atunra won were tin nawo apc nipinle ogun e dide omo ipinle ogun e ji loju orun igba ti gomina kan ba ye je bi eleyi nipinle ondo lojo si ologun dudu lo kokko dide ogun emi ni mo si won leti bi alariro pe kin wo fi pdp sile gomina agagun mura kuku keke o mura kuku keke lologun dudu de lati ilu oyinbo pelu bo se baye je to o tun fe sele keji nla ba fariga fun jagun ba se korin re nigba yen ti won gbo ti wa sadede la gbe mimi kode ati labor party egbe tutun wo lu ilu yato labor party ta gbe wa pelu olusegun mimi ko nlo je kiya to de sipinle ondo egbe tutun ti wa ni ipinle ogun e lo si gboro e lo bere egbe tutun mo ti so saju apc pelu pdp ni ipinle ogun won o le se yin lore eyin omo ipinle ogun e je mo si kate ke dibo fe gbe to le toju mekunu dibo ko se be ori buruku obe te se ni jo city oleran nu oye ke ti gbo ni ipinle ogun e mo fenu ora awon eyan ti ba n fe rere ipinle ogun se ni e fi bole abiodun omo le nipo e jade e tu yaya e lo dibo faction alliance action alliance legbe tuntun to luwa mi ni e dibo fun ni ipinle ogun dr femi adeyemi ni gomina wa e tu yaya e pariwo femi adeyemi ti de action alliance lo wa e wo awon agbagba awon baba wa awon mama wa awon egbon wa ti won ti firun dudu si ipinle ogun for 35 years asiko ifeyin ti de e fowo da won legbodo e je won orowo na opo won la isan se nitori airowo toju ara won aisan si so won darugo di yepere are ni aisan gbe mi are ni aisan gbe mi won ti ku mu won lo mo si mo wi pe ori awon arugbo yi o je bi odun na niya omo kekere to ba fe dagba a toju arugbo eyin arugbo ti won o toju ni ipinle ogun e mo fi se binu ojo ale ti won na yo buruju ti yin lo oro won o ni di epe ohun ti ko wa ba ti gbin ni o wu eyin olorire ipinle ogun igba asiko idibo ba sumole e mo reti ologun dudu a juwe ona han yin to ba ya e sa ti fe gbe apc ategbe pdp nipinle ogun sile e fi won e je ki won ma lo egbe to le se yin lore action alliance lo nje oni e dibo fun nipinle ogun e tu yaya e lo dibo fe gbe to lorun mi yonu si egbe action alliance egbe alaanu egbe ti o saludero egbe ti o se yin lore ni action alliance egbe irawo owuro e dibo fun Femi Adeyemi dokita Femi Adeyemi ko lo di gomina ipinle ogun ko le ran lu lowo Femi Adeyemi ni e dibo fun ko le se wa lore e dibo fun action alliance e dibo fun dr samuel Femi Adeyemi ko wa ba wa tun ipinle ogun to ipinle ogun yi ti gbogbo wa ni ko ma gbodo baje tori ko si bomiran ti a le lo ajo le dabi ile e je ka fowo sowo po gbe Femi Adeyemi laruge gbe kemi gbe ipinle ogun yi ti gbogbo wa ni
fọwọ́ sọ wọ́pọ̀ pé Femi Adeyemi lárugẹ gbé kémi gbé.